Àlọ́ o, àlọ́. Àlọ́ mi dápá, ó dá fìrìgbá gbò lórí ìjàpá, ejò àti ẹyẹ àkọ̀. Ní ìgbà kan, àgbẹ̀ kan wà tí ó ń sin adìyẹ. Adìyẹ tí ó ń sìn yìí ní iṣẹ́ pàtàkì tí ó ń ṣe. Òun ló fi ń gbọ́ bùkátà, tó ń jẹ tó ń mu nínú owó tí ó bá rí nígbà tó bá ta àwọn adìyẹ rẹ̀. Ṣùgbọ́n ó tún gbin àwọn ohun jíjẹ bíi ewébẹ̀, iṣu, ẹ̀gẹ́ àti yangan sí oko etílé nítòsí àbá rẹ̀. Àgbẹ̀ aládìyẹ ni gbogbo ènìyàn ń pè é. Ejò kan wà ní oko ní agbègbè àbá aládìyẹ yìí. Ejò tá à ń wí yìí tóbi, ó dúdú sí i, ó sì gùn dáadáa. Ó fẹ́rẹ̀ẹ́ jẹ́ pé ojoojúmọ́ ni ejò yìí máa ń wá yọ àwọn adìyẹ àgbẹ̀ yìí lẹ́nu. A máa pa wọ́n, òmíràn á gbé e lọ fún jíjẹ, òmíràn á kàn ṣá a pa á, kò ní gbé e lọ. Oríṣiríṣi ìkà ni ejò yìí ń ṣe fún àgbẹ̀ náà. Ní ọjọ́ kan, àgbẹ̀ yìí sì pinnu pé ejò tí ó ń kó òun ní adìyẹ lójoojúmọ́ yìí, dandan ni kóun fojú gọ́ni rẹ̀ lónìí. Ló bá mú àdá àti kùmọ̀ rẹ̀, ó gun igi kan lọ, ó gégùn síbẹ̀, ó ń ṣọ́ àwọn adìyẹ rẹ̀. Ó dúró títí tí ejò ò wá. Àgbẹ̀ ò sì sọ̀kalẹ̀, ó ní ibẹ̀ ni ilẹ̀ yóò mọ́ òun sí. Òun ò ní lọlé tóun ò bá pa ejò yìí. Àwọn adìyẹ yìí ní okùn ẹ̀mí òun dì mọ́. Tí òun ò bá pa ejò yìí, á pa àwọn adìyẹ òun jẹ tán. Nígbà tí àkùkọ àkọ́kọ́ kọ tán, ni àgbẹ̀ dédé ń gbọ́ kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀, kọ̀ọ̀kọ̀ọ̀kọ̀. Ló bá ṣáná sínú àtùpà àgbékarí rẹ̀. Nígbà tó wo ọ̀kánkán, ó rí ejò yìí bọ̀lọ̀jọ̀. Ó ti wé mọ́ àkùkọ adìyẹ kan. Ó fẹ́ nà án, ó kù kó wá gbé e mì. Wéré, àgbẹ̀ yìí ti já balẹ̀ pì. Bí ejò ti gbọ́ kì í ẹsẹ̀ àgbẹ̀, torí iná tó dán yoro, ó tú lára adìyẹ, ó fi ẹsẹ̀ fẹ́ ẹ̀. Àgbẹ̀ gbá ó fi yá a, kírakírakíra pátákùtù pátá. Wọ́n léra títí ilẹ̀ fi mọ́. Àgbẹ̀ kò bá ejò, kò sì padà lẹ́yìn rẹ̀. Nígbà tó yá, ejò pàdé àwọn ẹranko tí ń wá oúnjẹ òòjọ́ wọn kiri lówùúrọ̀ kùtùkùtù. Ó pàdé ẹtu, ó bẹ̀ ẹ́, ó ní ẹtu, òbèjé ẹlẹ́sẹ̀ osùn, dákun dábọ̀, jẹ́ kí n sá pamọ́ sínú rẹ̀. Àgbẹ̀ ló ń lé mi, ó fẹ́ pa mí. Tó bá ti kọjá wọn ó sọ. Ẹtu dáhùn, ó ní jọ̀wọ́ máa bá tirẹ̀ lọ, n ò ṣeré gbèsè o. Ejò kọjá lára rẹ̀, ó tún pàdé ìgalà. Ó bẹ̀ ẹ́ kí ó dáàbò bo òun lọ́wọ́ àgbẹ̀. Ìgalà kọ̀, ó lóun ò ṣeré ìjàmbá. Oríṣiríṣi ẹranko àti ẹyẹ ni ejò pàdé lọ́nà. Ó bẹ̀ wọ́n fún ìrànlọ́wọ́, gbogbo wọn kọ̀. Nígbà tó yá, tó ti rẹ̀ ẹ́, tó jẹ́ pé ẹ̀ẹ̀kọ̀kan ló ń mí tó ti fẹ́ kú, ló bá pàdé àkàn. Ẹyẹ kan tí ń wọnú omi lọ jẹ ẹja báyìí ni wọ́n ń pè ní àkàn, tí ó lọ sódò lọ wá oúnjẹ òòjọ́ rẹ̀. Ó bẹ̀ ẹ́, ó ní dákun ọ̀rẹ́ mi àkàn, àgbẹ̀ ló ń fẹ́ pa mí, òun ló ń lé mi bọ̀, má ṣàì gbà mí, jẹ́ kí n kó wọ inú rẹ̀ kó fi kọjá. Tó bá ti kọjá wọ́n sọ̀kalẹ̀, wọ́n sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó fẹ́ sá sínú mi. Tó bá kọ̀ tó bá jáde ńkọ́? N ò ṣeré gélé o. Dákun, máa jáde. Kí ní ṣe tí n kò ní jáde? Jọ̀wọ́ máa jáde. Tí àgbẹ̀ yìí bá ti kọjá máa jáde. Àkàn bá gbà, ó ya inú rẹ̀ jókòó sí i. Ó lọ ìsàlẹ̀ rẹ̀, ó jókòó. Nígbà tó débẹ̀, ó rí ẹ̀dọ̀, ó rí ìfun. Ó rò nínú ara rẹ̀ pé ẹran lòún rí lọ́fẹ̀ẹ́ yìí. Ṣebí oúnjẹ lòún wá débi tí àgbẹ̀ ti ń fi lé òun ní àlé ìdábọ̀ látòru. Òun á kúkú máa gbé yín o jàre. Láìpẹ́, àgbẹ̀ pàdé àkàn, ó béèrè, jọ̀wọ́, ẹyẹ arẹwà fíjú ẹyẹ tí ń mu mi lágbádá. Ó bá mi rí ejò tí mò ń lé kiri látòru. Gbogbo adìyẹ mi ló ti pa jẹ tán. Àfi bí mo bá pa á dandan. Rárá o, n ò gan ní rẹ̀. Bóyá ó ti yà bábò mìíràn lọ kí n tó débí. N ò rí i o. Àgbẹ̀ kọjá lọ. Ó ń wá ejò kiri. Nígbà tó pẹ́ díẹ̀ tí àgbẹ̀ ti lọ, àkàn ké sí ejò pé kó sọ̀kalẹ̀, ọ̀tá rẹ̀ ti kọjá. Sọ̀kalẹ̀ kẹ̀. Níbo ni mo tún fẹ́ lọ? Ilé wo ló tún dára ju inú rẹ̀ yìí? Kò sí òtútù, kò sí ooru. Gbogbo rẹ̀ rọra ń lọ́ wọ́ọ́rọ́ ni. Oúnjẹ kẹ̀ré, ẹ̀dọ̀, ìfun, ṣàkì, gbogbo rẹ̀ wà
lárọ̀ọ́wọ́tó, kò sí wàhálà fún mi mọ́. Jọ̀wọ́ má yọnu mọ́, n ó kúkú fi ibí yìí ṣe ilé mi. Jẹbẹtẹ gbọ́mọ lé Àkàn lọ́wọ́. Níbo lo fi ṣe ilé rẹ? Inú mi. Oore mà ni mo ṣe. Ǹjẹ́ bó ti yẹ kí o san fún mi rèé? Mo gbà ọ́ sílẹ̀ lọ́wọ́ ikú, èmi ló wá fẹ́ pajẹ. Jọ̀wọ́ mo bẹ̀ ọ́, bọ́ sílẹ̀, jáde nínú mi o. Ejò kò dáhùn mọ́. Fífà ló ń fa ìfun àti ẹ̀dọ̀ Àkàn. Tí Àkàn ń kérora, tó ń bẹ ejò pé kó jáde. Ibi tí wọ́n ti ń ṣe èyí tí Àkàn ń lọgun, tí ń bẹ̀bẹ̀ ní Ìjàpá ti dé. Torí Àkàn tí ń yíra mọ́lẹ̀, tó ń bẹ̀bẹ̀, ṣùgbọ́n Ìjàpá kò rí ẹni tí ń bẹ̀. Ló bá ké sí i, ó ní pẹ̀lẹ́ o Àkàn. Èmi ní ṣe ọ́ tó fi ń bá ara rẹ jà. Ta ló ń bẹ̀ àbí aṣiwèrè ni ọ́ ni? N ò sí wí. Ejò ló sá sínú mi. Tó bẹ̀ mí kí n fi òun pamọ́ títí àgbẹ̀ tí ń fẹ́ pa òun yóò fi kọjá. Èémí kọ̀ọ̀kan ló kù lẹ́nu rẹ̀. Àánú rẹ̀ ṣe mí, mo sì gbé e mì. Nígbà tí àgbẹ̀ kọjá tán, ǹjẹ́ kí ejò jáde ló bá takú o. Ló ní inú mi lòun yóò fi ṣe ilé. Òun yóò máa jẹ ìfun àti ẹ̀dọ̀ mi. Òun ló fà á tí mo fi ń ké yìí o. Ìjàpá bá pe ejò ó ní, ejò ọ̀rẹ́ mi àtàtà. Ṣé o mọ̀ pé n kì í dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀? Ṣùgbọ́n nítorí pé a jẹ́ ọ̀rẹ́ ni mo ṣe dúró kí n bá lè yà yín níjà. Kí ló ti rí? Lóòótọ́ ni àgbẹ̀ ń lé mi bọ̀ wá. Má sọ pé mo gé ọ̀rọ̀ mọ́ ọ lẹ́nu. Ṣùgbọ́n àwọn àgbà ní ẹni àbánájà là ń wojú rẹ̀. Ojú lọ̀rọ̀ wà. Torí náà mo bẹ̀ ọ́, tó o bá fẹ́ kọ́rọ̀ yìí parí, jáde fún ìṣẹ́jú kan, kó o rojọ́, kó o sì tún padà sínú rẹ̀ láì ṣe àní-àní. Kò sẹ́ni tó máa ní kó o jáde nínú Àkàn, nítorí ènìyàn kò lè gba oúnjẹ lẹ́nu ọ̀rẹ́ rẹ̀, ṣùgbọ́n tilẹ̀ wò mí lójú ná. Ejò ní kí Àkàn ya ẹnu kóun jáde. Àkàn yanu. Àfi gbọ̀rọ̀gọ̀dọ̀ ni ejò yọ sílẹ̀. Ló bẹ̀rẹ̀ mú ẹjọ́ rò. Bó ti ń rojọ́ ni Ìjàpá ń ṣẹ́jú sí Àkàn. Àkàn kò tètè rí i. Nígbà tó ká Ìjàpá lára ló ní, Àkàn fò dọ̀gẹ̀dẹ̀ lú náà dẹ̀. Ó lè sá lọ ní ará ìlú Ìdó. Ni Àkàn bá fò bàgẹ̀bàgẹ̀bàgẹ̀ tó fò sórí igi kan. Ejò wò títí, ǹjẹ́ kóun ṣá Ìjàpá pa. Ìjàpá yára káwọ́ kásẹ̀ sínú igbá rẹ̀. Ó fa orí rẹ̀ sílé. Ejò kò rí i fi ṣe mọ́. Ejò wò yín wò ọ̀hún, kò rí bá ti ṣe. Ló bá bẹ̀rẹ̀ sí í yígbó kiri. Ibi tó ti ń ṣe èyí, àfi pẹ̀kírẹ̀kí ló pàdé àgbẹ̀. Làgbẹ̀ bá kó kùmọ̀ bò ó. Gbà ló bá pa ejò. Àlọ́ yìí kọ́ wa pé a kò gbọ́dọ̀ fi ojú olóore gúngi o. Tí ejò bá ti rọra sọ̀kalẹ̀ nínú Àkàn, eléyìí ni ìbá ti fọ̀nà ibi tí àgbẹ̀ gbà hàn, kì bá ti pàdé ikú o.